níyà ò ní Isaoye. Isaoye lọmọ ẹlẹ́jà láàrin ìṣòkù Èkó. Ọkọ́lé ẹbọ méjì rẹ̀ ṣòróró ọ̀nà. Ọmọ akọ́lé ẹbọ méjì rẹ̀ ṣe fúrúrú. Kọ́dà kọ́ wá ẹbọ mọ́sùn ámẹ́ fún arẹni lójú gbẹ̀sẹ̀. Orí àgùntàn ní í ṣe kó orí ẹlẹ́ láṣòkù dìde lójú gbẹ̀sẹ̀. Ọmọ apájájẹ mọ́kùn rẹ̀ sáré gbọ́ràn. Ọmọ apájájẹ mọ́kùn